Ibawini ki gbogbo wa o ma si Ibawini ese wa po Sahara al-fasadu fil barri wal bahri fasadu fil barri wal bahri Olorun ni ba je gboke o gbodo Sahara al-fasadu fil barri wal bahri Oni ga duwo ti bale agun ta kasuru lo a si tanra wa je ni o jabo fọlọrun kino fe bi jabo sahara al fasad fi libari wa libahari iba je gboke o gbodo eh iba kasa olorun ni ma ka nasi owo yin le fi fa o bima kasa bate Ewo ni osele ri laye
So pioneering. Opayeri ka ma si opayeri ka ma wu ko opayeri ko tutu omo ni opayeri Allah zare basadu fil barri wal bahri Allah ni baje to gboke to gbodo o lo ni o ti gbogbo ke so ta ka ima ka za bata ejinasi sika hun ba da lavi amelu wa na bi je won mo be yin pe o ye won to yawo iya nti won se iya nti won se iya nti won se ni won to wo yi o bu ara wa de ni to wa to onikalu wa o wa se ara re a o se re lojo opolopo okunrin ni esun le tele tele na ibi ti lo lohun ti eyi o sun le awon to wa so pe to egbo alaji kekuru amen uru e da pe ma wa e ma wa ni wala bani arsalina ila ummi mi qabulika olon la da won en kan sa ju yin fa fa se si won bil basa gba won ogbona gba won ogbona be yin o se ogbona yin nira ba won mo je won ya mo fitina won hasina hu bil basai wa dawa mo fara ni won mo le won kiri won wo ogun ti o be so ogun be fun covid o so ogun fun ogun be fun ni o so ogun fun baba kan so njo ni o ni ah o ni mi an ba pe o ni njo ti so pa gbalagba ni npa lo n ti palẹ mọ ṣùgbọ́n gbà tó ń wá padà wá rí pé ìyá ọlọ́run ló dé ọlọ́run ò sì tí ì ṣetán tí ó fi ìyà jẹun ọdún ní kiri yóò fi mú un ó ní alágbàlagbà nípa ó jẹ́ nǹkan lè máa ṣe máa pa àwọn àgbàlagbà tí ò wá ní dọ́dọ̀ ọmọdé ní ìsìn wọn á tún dọ́dọ̀ ọmọdé ló wà ọlọ́run yìí sí ká fún bá dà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 d
yin a wa ulu la amri minkum awon alase wa ulu la amri minkum awon alase ijoba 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 la alase awon tin se ijoba wallahi won se da won o se da asembe won won se ere o won o se ere o asembe lo won tori wallahi won le di olona won ma joki o won le fi obi to gbe ni rirun ki lai lai to yoku won lo si bo won won ha wa ulu la amri minko olona lawon alase yin e tele ti won ase ti joba pa lori covid oni gbe e de kini menu eto e sanitizer eto so won kini e tun se e gboro ma gboro yin lo we gboro ma di mara yin won ni ajina sira wa ati allah wa ati rasula wa ulil amri minko oda bi awo re ba koju si o ni gba te ba fe su won ya tete ko yin si abe ni se yen allahu akbar wa ulil amri minko bẹ́yìn ìyá wa ṣe jókòó yìí ìjọba òpin ajókòó bẹ́ẹ̀ o a ṣe tinú wa ni o gbogbo àyè tá à ń gbé ń jókòó lẹ́kọ̀ọ́ fún lẹ́jọ́ ogun àga oníkálukú jìnnà bẹ́yìn alága náà ṣe jókòó bíi wọ́n èyí jó bẹ́ẹ̀ wọ́n èyí jó bẹ́ẹ̀ ẹ̀ẹ́dì ọ̀ràn nu ẹ mọ̀ pé wọ́n á ní ọ̀ràn ni èmi ọ̀mọ́ o èmi ọ̀mọ́ o àti ìhùlọ́ àti ìhùrọ̀ wa ulu la amri minkum awon alase yin etele won wa ulu la amri minkum ijoba ni ba ba jina zira wa kin yo di ma spread wa ulu la amri minkum ijoba ni ka ma ma mi sira wa lenu wa ulu la amri minkum ijoba ni a ma ma tun to kiri ile àtàwọn tí ò tí ì mú ẹjẹ́ á fún wa ní ìdáàbòbò ni a bá wá dá abẹ́rẹ́ àjẹsára fásitì ni a wá dá lẹ̀ yìí oníkálukú lọ́gbọ́dọ̀ gbà àkọ́kọ́ náà bọ́ọ̀ bá gbà ọ̀nà tíjọba gbé gbà tèmi bọ́dà àbọ̀ ó náà lọ́rọ́ pé bọ́ọ̀ bá gbà ó lè lọ ọkùn tọ̀nù ó lè lọ london o le lo amẹrika o le lo saudi o le lo saudi bó o bá sọ pé ọgbà abẹrẹ wọn tó o bá ní sàtífíkẹ́ẹ̀tì abẹrẹ tó o gbà lọ́wọ́ tí wọn kó tí wọn sẹ́ndì sáwọn èèyàn tí wọn ọba sẹ́ndì ẹ̀ sí ọ lọ bí kaka o le dà láàjì wà á wúlò là á mú rí mí. àti ìhùlọ́ àwọn àti ìhùrọ̀ ṣùlá wà á wúlò là á mú rí mí. àṣẹ tí wọ́n bá pa tí ọba mọ́ ọ lára dá padà sọ́dọ̀ ọlọ́run tí ọmọ pọ́lọ́ ní òun ní òun nìkan ní sífà o. ṣùgbọ́n àṣẹ tí wọ́n pa yìí pé o gbọ́dọ̀ gba abẹ́rẹ́ yìí lọ rèé gbà kò sí nǹkan kan tí fi ṣe ni ọ̀rọ̀ ti pọ̀ lórí abẹ́rẹ́ ngbọ̀ jẹ́ pé ngbà wọ́n bẹ̀rẹ̀ ngbà covid bẹ̀rẹ̀ wọ́n fa àwọn èèyàn lu jìbìtì lọ kárin àbí
Ebarun la lo nsele, awon ni kan ti lowo re pete nbe. Ka ma wa wo ta won to lowo un. Ka satunse ara wa. Ka wa alaafia funra wa. Inu awon anabi Olorun. To je pe Olorun fun ni alaafia ni gogo igbesi aye e. O na ni anabi Musa. Alayhi salatu wa salam. Anabi Musa o sare. Kini ojo sare nitori pe o ni na sofa o ni nkan ta npe ni imatoto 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 ona ni bo bo wa ri afa kan to wa nse gereje to lo wo aso to doti ti ba te se re to le ko gogo ye pe ti me labuja ah ah nto so mo ni pe yin o ma na sofa ye ma imatoto kan kan tori ngba ngba won bere oro re won lawon afa ni ma doti poju e gbo sawon afa doti Allah baje e gbo nitori bi anjo ko ile fi ni rara o e je ka won okunrin o so e gbo awon afa doti han rara o mo doti rara to mo mo pe nberu utuba jo jima ko le fi so pe won doti un ati ẹnu lórí ti ń bá ń ṣẹlẹ̀. Ẹdá padà sọ́dọ̀ Ọlọ́run tó ṣe dá yín ẹ sì gbọ́ ọ̀rọ̀ tí àná Bahama bá sọ. Ìkún tuntun mi ló dẹ̀bi láyé. Ẹni tí ọba gba táwọn ìjọba yìí tí ọba gbà gbọ́ ẹjẹ́ kó dá onítọ̀hún lójú pé kò lè gba ọba tó dá gbọ́ láéláé. Àṣẹ tí a ń pa nítorí àrùn ni ẹnìkan kò kú bọ́ ọ délé rẹ ẹlòmíì gan ẹ̀fọn ti ń bẹ nù lé rẹ ń wò ó sì láhùn ní tí a fi ń pẹ̀ fọ́n ń bẹ kò ní rà ẹ̀fọn bàbá kan sọ fún mi pé alájì wọn ò tẹ́sì ń wò dáadáa yìí ṣe kófíìdì lòun ni ẹ̀fọn ti jẹ òun kọjá àlà. Mo wá wá àwọn oní kófíìdì pé ẹ wá bàbá yìí ẹ bá mú lọ ẹ lọ rí iye wù dáadáa ó lóun ọmọ bí kófí ó ní ọ̀sán làáfíà kankan lára àwọn ẹ bá mú lọ kẹ ẹ lọ yẹ wò ńgbà wọn yẹ wò lóòótọ wọn lẹfọn ni o sẹri pé ntọpọlọpọ fi ń tan ẹjẹ pọ àlàáfíà ò sí lára rẹ dáadáa wọn tún wá ní wọn máa wá gba vaccine fún kófíìdì ó tún wá ní ìsọkúsọ wọn tún gbé ìsọkúsọ wọn dénú. Má wí bẹ́ẹ̀ o bọ́ ọ bá ṣàtakò ẹ̀ tọ́lọ́ ń bá fẹ́ bá ọ wí yóò padà sọ pé kìkìnní ń wo mu ọ kò sì ní fi ọ lẹ̀ tàwọn yòókù ń jẹ́ gba bí wákàtí mélòó kan kò tiẹ̀ lè má gba wákàtí. Àti ọláhàwá àti ọ̀rọ̀sọ̀rọ̀. Àti ọláhàwá àti ọ̀rọ̀sọ̀rọ̀. Wà ó lọ la ámúrin mi. Wà ó lọ la ámúrin mi kọ́. Má ṣe àfà Ọkọ̀lá Rasulillah sallallahu alayhi wa sallam. Aṣáájú ẹ̀dá Muhammad. Inna Allah lam yaj'al shifa'akum fi ma harrama alaykum. Sadaqa Rasul Karim. Òjíṣẹ́ ńlá Muhammad. Sallallahu alayhi wa sallam. Ó ní ọba tó ṣẹ̀dá wa. Lam yaj'al shifa'akum fi ma harrama alaykum. Ó ní Ọlọ́run ò ní fi àlàáfíà yín síbi nǹkan. Àrùnrọ́mà alẹ́ ìkọ́. Tó jẹ́ nǹkan ìwọ̀ tá a gbọ́dọ̀ yọ ọkàn wá lára. Ọlọ́run lè fi nǹkan àlàáfíà yín síbẹ̀. Àlàáfíà ń bẹ níbi fasin òní ẹ fi ní àgbà. Kò sátago kankan mẹ́. Bọ̀ bá wá gbà á. Bọ̀ bá fẹ́ lọ mọ́kà ọ́ lọ. Ṣùgbọ́n bọ̀ bá gbà á. Ẹ̀mẹ̀tò tí wọ́n ń ṣe ní mọ́kà nísìn. Alálàájẹ ọdún yìí. Ẹni ọlọ́run bá ní ọlọ àlọ àtàbọ̀ ọ̀dà abẹ́ ẹ̀ lọ mọ́kà ni ẹ̀wọ̀n yẹn yóò lọ ẹ fẹ́ lọ mọ́kà lẹ́ ẹ̀sà mi dáadáa mo ní àlọ àtàbọ̀ yín ọ̀dà
makata wa nlo tele tele asiko to ba wa la wo ka ba ta lo ri ta wa ṣugbọn lọwọ ta wa yi eni o ba lo makari to ba ta wa fu le kan mo ye kan ti o ta wa fu jo bi de na nu nkankan si ko nkankan ko lo fa covid kan na idan awon sabojuto ara won gbogbo gba ti irun o se ki fun wa ni Nigeria bawon imam ba fe kirun imam o wa nbi enu gate o awon naibu re awon odo leyin won o si jena si bi imam wa bi imam ba ti se ta yo pa lu kin ba re mara njo ti covid ti bere ti ti mu ikilo ma bo yan lo wallahi mo bo ile olohun kan lowo gbogbo kesa nla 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 ti mo pe pade awon governor awon minister gangan mi an ba ti je je lo mi ma sare bo to lo won bo mi lo e mo mo di gugu ni ngba ba ti di gugu fun spain eyan ma won are ni eyan ma ma iwon ara re ni baba wa kan so pe alajibo yi o se gangan agumu nbe ba baba e soro agumu nbe akiri isele egbe si joba leti pe eyin lagun mu oju owo san o ati urasula e je ki a tele to olohun ka tele to jise nla ma wa ulila amuri atawa la se wa ka tele ulila amuri bi kon fasi ni ani agba wallahi o da ko wallahi o da o se da bubu fun wa ni o se da olohun si ni anabi wa muhammad sallallahu alaihi wasallam ni gbogbo n te ba ri te ba pe ni oogun to le je nkan ti o wu aburu kan san olohun lo ti se leto ko ni se nkan haram ni nkan ti o se wo san fun wa awon eleyi na si go through re osumi ku wa nu won àwọn olùtẹ̀lé tọlọ́hún bẹ láàrin wọn àwọn náà ni wọ́n sì gbé ọ̀rọ̀ fasin yìí wá ẹjẹ́ àgbà kálíbà rọ́nà lọ ọfẹ́ ìyá ní ìsìn o tó jẹ́ pé tí ọba gba fasin inú ẹ̀yìn tẹ́ wà lábújá ẹ̀ní wọ́bàdàn o ẹ̀ní wọ́bàdàn o bẹ́ẹ̀ bá ti gbà torí asálẹ́nu odi tiwa náà nìbàdàn alẹ́nu odi gbogbo ọ̀nà tó wọ́bàdàn pátápátá a ní ibi tí àwọn èèyàn dúró sí àti káwọn èèyàn bẹ ẹ máa yẹ kíní wọn wò ká ní ọgbà fásitì bẹẹ bá ti wá lé wọ ọbàdàn mọ tí a máa pé àti jẹun yín yóò wá lé ńgbà náà tó àti ìwọ náà àti ìwọ rasulà. Ati ulaha wa ati urasula awe ta ngba lowo olorun ya ni lade amen olorun ya ni lade amen annabi wa muhammad sallallahu alaihi wasallam olorun nkan ko ni san wa le san awe afo ba tu dawo esan awe si lodo annabi muhammad wo lo gba eni o su gba fun na lo ba to se daare olorun ni o san wa le san awe ba se wa po to yin ati owo ala ngba awe gbogbo ẹni tó bá gba àwẹ mi ọ̀nà wẹ̀ sókè ẹ gba àwẹ tó bá yẹn àwẹ ọmọ pọ̀ wájú ọlọ́run aláhùn àgbà. wọ́n mẹ́lá ìta yusuf una alasọ ìní wọ́n yìí sálẹ̀ mọ́nà àlẹ́yìn wọ́n yóò bẹ̀rẹ̀ mọ́nà aládùúgbò àmì wọ́n yìí jí bọ́láhùn dáwọ́tà hù ilà àbáta mẹ́fọ́ aláhùn mọ́dúnmẹ́nà fọ́mùlù الثاني فاتح رحم ما شاء الثالث عاق لوالديه ورابع مشاخر الذي لا يكلم اخاه فوق ثلاثه ايام صدق رسول الكريم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اتويو النبي عليه صلى الله عليه وسلم النبي ومحمد oni ngba ta ti awe ba ti bere olohun o de awon malaika
yo ran laji bi si gbogbo won pe e kira yin yusallimuna ala sahibi e kira yin teyin ba kira yin te tun ma lo ki awon to gba awe fun Olorun oba wa yusafihunahu e si ma ri pe pelu be se nbe pelu won Allahu akbar e ma bo won lowo e ki won e rerin si won awon to ja lawe Allahu akbar se abwe oro ka bo yan lowo iwu si ni isin aha gan malaika an bo wa lowo bayi gan awon malaika an bo wo wa nti wa fe fayo fun wa ni pe awe ta n gba yi na o ni aniyan kin la niyan re ngba ta fe bere iwo ni ko mo o fe gba awe nitori tolohun ati ti anabi Muhammad sallallahu alaihi wasallam abo fe gba awe nitori pe won ni agba awe oru dada abo fe gba awe nitori pe ririse re ti o ti to abo fe gba awe nitori po hun wo mo abo fe gba awe nitori po hun wowo abo fe gba awe nitori po le ba lalafia eto ba munu aniyan nbe innamal a'malu binniyat gbogbo sẹ́ni ń bẹ pẹ̀lú àníyàn anábì wa ni gbogbo aláàwẹ̀ ẹni tọ́lọ́mù ò ní san lẹ́sàn àwẹ̀ tí ò sì ní gbà àwẹ̀ rẹ̀ mẹ́rin ni wọ́n alákọ̀ọ́kọ́ ọlọ́mù ò ní gbà àwẹ̀ ọ̀mùtí èèyàn mẹ́wàá ni ó sì jìyà torí ọtí ẹni tí ń tọ́tí ẹni tó ń pa ọtí tó ń se ọtí ẹni tó ń lọ rèé ra ọtí ẹni tá a rán lọ tí pé ọlọ́ ra wa ẹni tó bá àwọn ọmọ tí ń bi wọ́n gbé ń se fàájì tó ń kí wọn ẹni tó ń sọ̀rẹ́ ẹni tó ń mutí. Àwọn afọ́ òsì tẹ̀lé sẹ̀ríà sẹ̀ríà islam ni pé irú àwọn tó dọ́mù tí wọn ọ̀rọ̀ wọn bí a bá kú tí a bá dì wọ́n tán tá a gbé wọn sí sàárè kò yẹ ká dojú wọn kọ gágbàsì ká dojú wọn kọ yàmá ni. ọ̀rọ̀ tí mo sọ wẹ́rẹ̀ yìí àwọn bàbá wọn tí a jọ́rọ̀ tó ní jọ̀wọ́ àwọn bàbá wọn àfa wọ́n se ìdánwò kan lójú wa practical ni wọ́n se practical exam ni a ń sọ̀rọ̀ nípa ọtí sìgá kò jù bẹ́ẹ̀ yẹn lọ láyé ń dọ̀hùn ọtí àti sìgá náà ní bẹ́ẹ̀ so àwọn bàbá wa wá ń se research nípa ẹ̀ àwọn ni wọ́n sọ pé káwá wo tọ́lọ́hún ó sì kájìlẹ̀ bá àwọn ọ̀rọ̀ rẹ̀ wò tọ́rọ̀ ni wọ́n wá pa eku wọ́n wá mú ewé taba tí wọ́n fi ń se sìgá wọ́n wá kì mẹ́ẹ̀nu eku wọ́n wá mú aṣọ kan bí ankachi báyìí wọ́n wá fi di eku yẹn wọ́n di bí òkú wọ́n wá dojú rẹ̀ kọ gabas ibi tá à ń ti ń kí o láàárọ̀ bí ọwọ́ aago mọ́kànlá nígbà tó máa di aago mẹ́rin akára sáré gan wọ́n ní ẹ wá lọ bí kíní tá a bò mọ́lẹ̀ yẹn ẹ lọ wo pòsíṣàn tí eku yẹn bá wà nígbà tá a máa débẹ̀ lẹ́yìn àlásàrè a rí i pé wọ́n ti gbé ojú eku yẹn wọ́n ti gbé sí yànmọ́ mọ́tìmẹ́lẹ̀ lọ́fọ́mùrì gbogbo ọ̀mùtí láyé ẹ máa wò ó ayé ẹ wo bá a ṣe wà láyé
aman tan ra wa je ni ba won ton polowo siga ba fe polowo siga won ni siga o da o won si nse won de nta won siga o de da o o da o o ma ba ete yan je o yo di si oni gba ya o yo se kini kan o yo se asirun la ni bonu bonu asim kodo obirin mi wa ti mo siga nani te so mo ga lo aha won sale ele keji inu eni tolohun ni gbe awe re o ti bo ba wa mi oro mere rin mo fe ko tete tun ra re si ele keji na ni ko ti oro hi eni ti tu ebi eni ti tu ijo to ntu ebi to nja kun ebi to ni ko si ntokan pelu family gaga ah kini okan pelu igba to nbe lodo won obirin kan jo ni won ni baba re wa o baba re ni ori o o ni kini an je so ni igba to nbe lodo won ki won se bo gbogbo awon ti jakun ebi ti an so pa won ni ba ebi si nkankan olohun ni gba awe won ko ni ma bo si tun ra re si eleketa n wa akulli walidayni wa akulli walidayni awon seya se baba seya se baba oni oni lawe seya se baba o n gbija aya re lodo baba re o n gbija aya re lodo baba pe daddy eyin na wicked die enu to fi win yen wallahi lori lana olohun allah akbar bo ba je yan laye bayi o mi o ti e mona to fi je àwọn tó ń sẹ ìyá tó ń sẹ bàbá wọn ò láwẹ̀ anábì ní kéré yóò máa gbà àwẹ̀ sí fa àwẹ̀ lẹ̀ kò sínú nǹkan tá a kà fún ọ tó bá lójú àkíyàmà. má jẹ́ ṣòbí mi rabi ọlọ́run má jẹ́ ṣòbí mi rabi ọlọ́run ẹsẹ̀ tó má bá ṣòbí kí là forí jì. lura wọn já títì wọn jáná mọ́tò lẹ́nu máa gbé ọkùnrin mẹ́wù ọmọ wọlé bí àwọn méjèèjì bá tún délé òtún bí wọn bá gbé a ọ̀pọ̀ máa tí bàbá rẹ̀ ṣe fún mi lónìí àkùn sí ilé torí bí wọn bá ti bẹ̀rẹ̀ já ní ó tètè ya kú òlé jẹ́ wọn ó lura wọn káwọn aráàlúwọ̀ máa mú wọn fi àwọn méjèèjì lẹ̀ a máa ń sọ́ra láàrin òbí méjèèjì torí gbogbo ń tó ṣe lọ́bẹ̀ wọn ò ní yọ jẹ́ gbogbo ṣẹ̀yáṣẹ́ bàbá kò sí àwẹ̀ fún kò sì ní ní ládàáwẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀. màṣá ìlẹ́ni láàyè kẹ́lẹ́ máa kọ́ ọ̀hún fọ́pọ̀ fẹ́lẹ́sẹ̀ ti àyà. àwọn tí máa ń yọdí àwọn olódì yìí yàn asájú ẹ̀dá muhammad sallallahu alayhi wa sallam oníbẹ̀ èèyàn bá yin odi ju ọjọ́ mẹ́ta lọ tó di ọjọ́ kẹrin tó ya tètè lọ kí ẹni ẹjọ́ ń jà àbí kọ́ wọ́nà àti parí ìjà náà ìrún tó bá kí ló gbójì ọjọ́ ò ní ládẹ́. ayé yòdì má yòdì gbogbo ẹni tó ń wí náà tó pè lọ́ta rẹ̀ ẹ ìwọ náà ta èèyàn kan ìwọ náà pọ̀rọ̀pọ̀ ọmọ àṣàdúrà ọlọ́njẹ rẹ́yìn ọ̀tá mi ọlọ́njẹ rẹ́yìn ọ̀tá rẹ́gẹ́dẹ́ ní ọ̀rẹ́yìn rẹ rẹ́gẹ́dẹ́ ní apò ìbọ́tá ètò ọmọ ẹ̀dẹ̀ orílẹ̀ ẹ̀dẹ̀ ètò tó gbé ti ẹ̀wù lójú ńlọ́kùrọ̀ ńlọ́gbẹ́ ẹ̀rìgbìmọ̀ rẹ́yìn yìí. ẹ̀wọ́ ẹgbẹ̀rún ń bẹ tí ẹjọ́ ta rẹ tí wọ́n ó sì rẹ́yìn tiẹ̀ ayé yọdì islam kọ́ gbogbo olódì yíyàn kọ́ láwẹ̀. Inna hazi tazkiratu iranti ti mo fe se fun ale nini famosha takhadha ila rabbi sabila e ti mo fe ki a ma nbe ni pe inu osu ramadan la rira wa bayi mo bẹ wá torí tọlọ́mọ àti anabi muhammad sallallahu alayhi wa sallam ayé náà láti ríbi ṣe ń lọ yìí
Qui le boulaye? Est-ce au fond? Est-ce au tobacco? Qui le boulaye? Indamahada. Voilà mon tati filaou qui a l'eau. L'âme yub gamaïto. L'âme yub gamaïto. Voilà mon yufura bimouloudi. Allah. L'âme yub gamaïto. Voilà mon yufura bimouloudi. Afani indamahada. Afara ma bere yi pe ki onikaluwo lo gba e lo gba
fun alaafia ara wa e lo gba ka le ba ri bi rin gara e lo gba ka wa no o le je nikan to tun ijoba orilede Nigeria si e ja fo so se ra won enikan je nu mo kini kan won je eyin e fi be yen le e fi be e lo ni ara won ti en je na won je ti o ha won lohun eh ngba ta wo ba si je nbe ku ku le nkan ko le sia so nipa bayi eje ka lo gba bere yin eje ka lo gba bere inna hadhi dhikra fa ma ta khadha man sa'a rabbi sabbi eni tolohun ba ni o gbagbo yi oro ta bara wa so losan yi ko gba mu iwo to ba si gbo lo re se fe nu re annabi wa muhammad sallallahu alaihi wasallam la yantiqu anil hawa illa illa wahyu yuha allamahu shadidul quwa annabi ni fenu awa sabe ni la ni fenu awa la ma so pe my own principle so ni principle ni so le ka basara ilu bade pe this is your principle so eje ka tele tolohun a mọ pe pẹlu ogun ọlọrun pẹlu ogun ọlọrun nbi ti covid de Nigeria loni won ba ara le rale to ku ti o fi lo ku ni dodo eni kokan o amen esa mi e dada amen esa mi e dada amen ha o to ku bon a ni ma eni to eni ti o kan ti a fi wa ma pe a covid ma lo pa lagbaja ọlọrun ni fi pa won e pari woro jama Allahu akbar Allahu akbar kabir Allahu akbar kabir Allahu akbar kabir olohun ni damu wa o amen olohun ni damu wa o amen olohun ni damu wa o amen oni fitina wa o amen ola sanje de muhammad